Sámúẹ́lì kínní orí 23 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 29. Wọ́n sì wí fún Dáfídì pé, sáà wò, àwọn ará Filistia ń bá ará Keila jagun, wọ́n sì já ilẹ̀ ìpakà wọn nì lé olè. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa pé kí èmi kí ó lọ kọlu àwọn ará Filistia wọ̀nyí bí? Olúwa sì wí fún Dáfídì pé, lọ kí o sì kọlu àwọn ará Filistia kí o sì gba Keila sílẹ̀. Àwọn ọ̀dọ́mọkùnrin tí ó wà lọ́dọ̀ Dáfídì sì wí fún un pé, wò ó, àwa ń bẹ̀rù níhìn-ín ní Júdà. Ǹjẹ́ yóò ti rí nígbà tí àwa bá dé Keila láti fi ojú ko ogun àwọn ará Filistia? Dáfídì sì tún béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì dá a lóhùn, ó sì wí pé, dìde kí o sọ̀kalẹ̀ lọ sí Keila, nítorí pé èmi ò fi àwọn ará Filistini lé ọ lọ́wọ́. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ sí Keila, wọ́n sì bá àwọn ará Filistini jà, wọ́n sì kó ohun ọ̀sìn wọn, wọ́n sì fi ìparun ńlá pa wọ́n. Dáfídì sì gba àwọn ará Keila sílẹ̀. Ó sì ṣe nígbà tí Abiatari ọmọ Ahimeleki fi sá tọ Dáfídì lọ ní Keila, ó sọ̀kalẹ̀ tòun ti éfódù kan lọ́wọ́ rẹ̀. A sì sọ fún Sáúlù pé Dáfídì wá sí Keila. Sáúlù sì wí pé, Ọlọ́run ti fi lé mi lọ́wọ́, nítorí pé a ti dì í mọ́ tán, nítorí ó wọ inú ìlú tí ó ní ilẹ̀kùn àti ìkèrè. Sáúlù sì pè gbogbo àwọn ènìyàn náà jọ sí ogun láti sọ̀kalẹ̀ lọ sí Keila láti ka Dáfídì mọ́ àti àwọn ọmọkùnrin rẹ̀. Dáfídì sì mọ̀ pé Sáúlù ti ń gbèrò búburú sí òun. Ó sì wí fún Abiatari àlùfáà náà pé, mú éfódù náà wá níhìn-ín. Dáfídì sì wí pé, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, lóòótọ́ ni ìránṣẹ́ rẹ ti gbọ́ pé Sáúlù ń wá ọ̀nà láti wá sí Keila láti wá fọ́ ìlú náà nítorí mi. Àwọn àgbà ìlú Keila yóò fi mí lé e lọ́wọ́ bí? Sáúlù yóò há sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ ti gbọ́ bí? Olúwa Ọlọ́run Ísírẹ́lì, èmi bẹ̀ ọ́, wí fún ìránṣẹ́ rẹ. Olúwa sì wí pé yóò sọ̀kalẹ̀ wá. Dáfídì sì wí pé, àwọn àgbà ìlú Keila yóò fi èmi àti àwọn ọmọkùnrin mi lé Sáúlù lọ́wọ́ bí? Olúwa sì wí pé wọn ò fi ọ́ lé wọn lọ́wọ́. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ tí wọ́n tó 600 ènìyàn sì dìde. Wọ́n lọ kúrò ní Keila, wọ́n sì lọ sí ibikíbi tí wọ́n lè lọ. A sì wí fún Sáúlù pé Dáfídì ti sá kúrò ní Keila, kò sì lọ sí Keila mọ́. Dáfídì sì ń gbé ní aginjù níbi tí ó ti sá pamọ́ sí, ó sì ń gbé níbi òkè ńlá kan lé aginjù Sífì. Sáúlù sì ń wá lójoojúmọ́, ṣùgbọ́n Ọlọ́run kò fi lé e lọ́wọ́. Dáfídì sì rí i pé Sáúlù ti jáde láti wá ẹ̀mí òun kiri. Dáfídì sì wà lé aginjù Sífì nínú igbó kan. Jónátánì ọmọ Sáúlù sì dìde, ó sì tọ̀ Dáfídì lọ nínú igbó náà, ó sì gbà á ní ìyànjú nípa ti Ọlọ́run. Òun sì wí fún un pé, má ṣe bẹ̀rù, nítorí ọwọ́ Sáúlù bàbá mi kì yóò tẹ̀ ọ́. Ìwọ ni yóò jọba lórí Ísírẹ́lì, èmi ni yóò sì ṣe ibì kejì rẹ. Sáúlù bàbá mi mọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú. Àwọn méjèèjì sì ṣe àdéhùn níwájú Olúwa. Dáfídì sì jókòó nínú igbó náà, Jónátánì sì lọ sí ilé rẹ̀. Àwọn ará Sífì sì gòkè tọ̀ Sáúlù wá sí Gíbíà. Wọ́n sì wí pé, ṣé Dáfídì ti fi ara rẹ̀ pamọ́ sọ́dọ̀ wa ní ibi tí ó tó sá pamọ́ sí ní igbó ní òkè Hákílà tí ó wà ní ìhà gúúsù ti Jẹ́símónì? Ǹjẹ́ nísinsìnyí ọba, sọ̀kalẹ̀ wá gẹ́gẹ́ bí gbogbo ìfẹ́ tí ó wà lé ọkàn rẹ láti sọ̀kalẹ̀, ipa tí àwa ní láti fi lé ọba lọ́wọ́. Sáúlù sì wí pé, alábùkún fún lé ẹ̀yin nípa ti Olúwa, nítorí pé ẹ̀yin ti káàánú fún mi. Lọ, èmi bẹ̀ yín, ẹ tún múra kí ẹ sì mọ̀, kí ẹ sì rí ibi tí ẹsẹ̀ rẹ̀ gbé wà àti ẹni tí ó rí i níbẹ̀, nítorí tí a ti sọ fún mi pé ọgbọ́n li ó ń lò jọjọ. Ẹ sì wò kí ẹ sì mọ ibi ìsápamọ́ tí máa ń sápamọ́ sí, kí ẹ sì tún padà tọ̀ mí wá, nítorí kí èmi kí ó lè mọ̀ dájú. Èmi ò sì bá yín lọ, yóò sì ṣe bí ó bá wà ní ilẹ̀ Ísírẹ́lì, èmi ò sì wà ní àwárí nínú gbogbo ẹgbẹ̀rún Júdà. Wọ́n sì dìde, wọ́n sì ṣáájú Sáúlù lọ sí Sífì. Ṣùgbọ́n Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ wà ní aginjù Máónì ní pẹ̀tẹ́lẹ̀ ní ìhà gúúsù ti Jẹ́símónì. Sáúlù àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ wá, wọ́n sì sọ fún Dáfídì, ó sì sọ̀kalẹ̀ wá sí ibi òkúta kan, ó sì jókòó lé aginjù ti Máónì. Sáúlù sì gbọ́, ó sì lépa Dáfídì lé aginjù Máónì. Sáúlù sì rìn lé apá kan òkè kan
dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lé apá kejì òkè náà. dáfídì sì yára láti sá kúrò níwájú sáúlù nítorí pé sáúlù àti àwọn ọmọkùnrin rẹ̀ ti rọ̀gbà yí dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ ká láti mú wọn. ṣùgbọ́n oníṣẹ́ kan sì tọ̀ sáúlù wá, ó sì wí pé, ìwọ yára kí o sì wá, nítorí tí àwọn fílístínì ti gbé ogun ti ilẹ̀ wa. sáúlù sì padà kúrò ní lílépa dáfídì, ó sì lọ pàdé àwọn fílístínì. nítorí náà ni wọ́n sì ṣe ń pe ibẹ̀ náà ní Ṣelahamalekoti, ní ìtumọ̀ rẹ̀ òkúta ìpínyà. dáfídì ti gòkè láti ibẹ̀ lọ, ó sì jókòó níbi tí ó sápamọ́ sí ní Engedi.